No Ganiya. No Ganiya. No Ganiya. No Ganiya. Make way. I'm gba Bitcoin. Sapa ń bá wa jà. Poverty is a bastard. A fẹ́ ṣe Ganiyu wedding. Ganiya Ganiyu. Gẹ́gẹ́ kan ló ń kó wò wọ́pọ̀. Gẹ́gẹ́. Ẹ wo òkè kẹwẹnu ọkọ kẹwọlẹ kẹwẹnu àdá event planner. Nígbà tí Tinubu gba president tán tí wọ́n fẹ́ ṣe party àwọn ni wọ́n plan gbogbo rẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n ti gbé blọọkù dé ni. DJ kí ni ohun tí tún ṣẹlẹ̀ gangan tí ń dàwọ̀ gangan ló báyìí. Ṣé kọ̀ọ̀bù tí mẹ́lódù mi kí mi náà sí? Àti ilé kọ̀ọ̀bù tí mẹ́lódù àrà star. Àti tí mẹ́lódù tí wá sáfẹ́jì ní kẹ́sẹ̀ fún mi o. Ìyàwó àbíbèjì bólúwa bá fẹ́ o ìyàwó àbíbèjì bólúwa bá fẹ́. Kò fẹ́ pa mí ni. Àní kò mú fúláwà wá. Ẹ wo bó ṣe dàbí Undertaker. Ṣé wọ́n wá ní kí n gbé fúláwà mi? Èmi ní fúláwà gé èmi ní bẹ́sẹ̀. Ṣé wọ́n gbọ́ gbádùn? Èmi ní. Ṣẹ́dẹ̀ ṣọ́ ni pé Pakistan náà lè fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni Pakistan náà la lọ. Kí lẹ fẹ́ lọ ṣe ní Pakistan? Honeymoon.